Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. ani pelu olohun ni daru o amen olohun ni fi yin le ngba kan o olohun ni lodo olohun amen ben mo ki baba wa imam eri gugu aye na ni mo ni bi yan ti wo ko to o ko ten tin jeun ija saaju wa ninu mimohun aga yin tosi yin eh eh ninu omo loku ko pe a ma gbowo ni owo yin awon ke saaju ko pelu wa ni aye na larowo to le mo sha ma gba ani mo naga olohun mo sa ba wa pelu yin amen ni fi yin le albaraka nabi sallallahu alaihi wasallam oki baba wa awon baba wa maloku omaloku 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 baba wa laji baba ma san kore akiyin pupo olohun afiyin le olohun lowo Allah. Eya oni daru fun yin o. Amen. Yo ma da si yo ma do si. Amen. Ebi na oni baje. Albaraka nabi sallallahu alaihi wasallam. Allahu alaihi wasallam. Awalaji wa Abdul Hamid. Akie awada. To aha to ah. Olorun ba pelu yin baba. Amen. Olorun ni fi yin le. Amen. Eya oni baje. Amen. Olorun nabi sallallahu alaihi wasallam. Sallam. Iya walaji Hajara. Era ko mo wajo kole. Ah e wa le jo kole yin leyin. Ko de ma bo ni te ma bo yanyan ni. E mo bo wa ni awon eje yin na lojo ko le ko si alebu kankan me inshallah mo wa ki baba wa raisul muhsinin baba wa laji shuaib oba abdul qadir akade akwenye ya olorun mo sara ba won amen won da amen baraka nabi sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ya oni buru fun yin o amen alaji wa eri oluse tolorun daada ni alaji abdul ghani Alaji wa Abdul Ghani awon na tin bo wa joko le Allah ba wa pelu yin Amen Alaji Zakaria baba beji eh alhamdulillah won pa ti pare loju ona owo beji won kokko agero won kokko san ani pelu Olorun ni daru Olorun ni fi yin le Amen Baraka nabi sallallahu alaihi wasallam gugu amale oku pata be ti po to eri Olorun ke ya wa wa ni omo opo omo ati oma Olorun adupe o alhamdulillah awon agbalagba mi Olorun loju won ma ri n todo mo won laye fun ko alhamdulillah oma eri Olorun ti se fun ya wa nu ba ya dupe lodo Olorun alhamdulillah o wa ki gbogbo eyin agbalagba te wa n joko Alhaji wa Ahmad Babatunde eri former chairman Olorin East nu ni Alhaji Tunde ti wa nu fẹran wa pupo arin pelu Olorun ni daru Olorun ni fi yin le amen ni dara yin gba kan amen ni lodo Olorun Olorun du teyin na eri afa ka da mo ni pe alifa baba wo ni pe nu ni Olorun ba pelu yin ore mi nu ah olore nu ah eyan nu ore wa fa eyan nu kokko ko fi gbogbo nton ya ko ke kokko ko fi toro ni yin na like kokko be ama ko ni bowo fi fo lole ama re mi o ni bowo fi fo lole ben Olorun mo adapade olori mo sele mo sele o da be eyan fe mu wa pelu ore mi o pitan bi won ti mo ni mo adua ni na mo ni mo wo e pada lo bi pa mi o ni ka iru e na lo na laaro 500 lo fun me laaro o tun fun 500 nisin ah oba okay ara di pele si ni eh oba ah ati sisira oda olorun ba sale kun agbo gbigba dua amin ni da sallallahu alaihi wasallam ni sa fun ra wa be ni insha allah to mo ki iya wa gbogbo eyin iya wa ni mo ki o be latori iya wa laja kubra arin pelu olorun ni daru amin fi yin le albaraka nabi sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam wo ago fun joko yi nitori pe ijoko yi ti di ijoko gbangbangban ati ba ewujo ti gbogbo kalukun tin joko ta mo loku bo wa ojo oni ojo gbangbangban ni kode oni gbangbangban na won ni wa si eja padu agba kode bi eyan ti lo tan ko ke ohun ti wa lo ohun kode bi ehn awa yun ki ko sa je wa ka si dupe fo Olorun o na ni ta tori ejoko le abara wa dupe lodo Olorun alhamdulillah alaji ado eku aduo ti Olorun ba wa pelu yin baraka nabi sallallahu alaihi wasallam alaji wa daudunuddin al-imam kadara Olorun ni fi yin le albaraka nabi sallallahu alaihi wasallam baba wa alaji fun soisa Olorun ni fi yin le albaraka nabi sallallahu alaihi wasallam eri ati gugu aladuo ti yan alaji wa
ajanasi agba baba mu kadamu agba temi mba joko Allahumma wala nabi sallallahu alaihi wasallam yo ma dasi amin baraka nabi sallallahu alaihi wasallam yo ma dunsi ani si se amin baraka nabi lodo olohun assalam ikula tori ejoko le ya dunia tujahir binti laki Allahu akbar musammiratu ala qadami wasaki Sofia General Alajiwa Musa Eletu eri won ti wa won ti won afowo iran laji Daud Nuruddin kale pe o da ku wa dua temi ni ala fo mo enu ka awon fo mo binu Allah adupe lodo Allah ya dunia tujahir binti laki Allah akbar mushammiatu ala qadami wasaki baba wa eyin omo loku teyin baba eyin ya wa tejo omo loku iku la tori ejo kole Allah oh baba wa mukadamu agba olohun salekun kun ara talafia amin olohun bo lemu ko pe ninu joko na wo ti ma yo wa si ti bere na nu fa a po a ni po mo nu o kan li mauta wal adasani fiha girigiri ese ndiku na olohun fa Allah a pada ni do die a ma duotin ilori o duotin pe jo bayi njo tara awon to ba je gbogbon tun wa do pe to awon gboro ku afi ka se jo mejo Allah eri won ma wa dinku die a ma dinku die a ma dinku into mo se pe taziya ka kun yin awutuka bi ya ti ri omo wa seku lo lokan yin lo lai lai kana li mauta wa li adasani fiha ila umuri li fata farasan sibaki nkan la Allah Ona ni iya je fun omo. Fa ma duniya bi baqiyati li hayyi. Bi ba se paye oni se ku fe nikan ni. Wala hayyo ala duniya bi baqi. Akramakum Allah. Nkan meta. Na'am. Niyan fi yonda ayan koku. Nkan meta. Akramakum Allah. Leleriri omo fi lo fi li yonda aya e pe to. Olorun wa lo tasiko nan. Allah. Oh, baba. Wala du fama dunya bi baqiyati lahayy. Wala hayyo ala dunya bi baqi. Gbogbo an lati ma paku. Ama ogbo ko se da pada. Ogbo se da pada. O ke wu ni ki eni oku. Ke wu ni ki babe eni oku. Amogbo se da pada mi a ba wo won sun ma mi ti ri tele ko yi Allah mi a ba wo baba sun oh araja do gani eh mudiru kelebe eh yin ni e ma bo adam Allah wa yatu e da ku yin ni e ma bo wa onika ma bo wa mi yin ni e ma bo wa ka gborun yo ma ba jo to ba lorin ati sepo be ni akalamakum Allah eh baba ti yan yo da bi pe ehn e mo baba yi afa dada yi al mariu ya Ya Aisha wa tul Aisha qariya duru Allah akbar tafuna bashashatu wa yabqa Allah ayak bada murru la Aisha murru karamakum Allah Al-Mariu ya Aisha wa tulu Aisha qariya duru eh ya ma wule tafuna bashashatu wa biqa alifa Allahu salamu alayka bada Aisha muru afa yi akramakum Allah ke pe ke wu ni ki eni oku ke wu eni ke wu ni ki babe eni oku nkan meta ni Eni yowu Ah, astaghfirullah alazim. Ti o ba sinu awon kan ta ka yi. Wa. Ti ma fi wa roku so bi e. Ah, en ro en mo baba ti pe, won mo wa pa se pe. Alakoko lo gbo. Ogbo ni je mi yan fe yonda obi to bi ni. Ah, mi mami ti ri tele ko yi. Al-haram. Mami ti ri tele ko yi. Ko ti dun lenu won ni odun mai. Ah, bo ti dun ni odun mai. Allah.
nti won ma pe yiwu meje yiwu o won je mai ali mariu ya ayya aisha watulu aisha qad yadru baba ba po eyan pada ma wa so pe to baba po tasiko na ni to baba po tasiko na ni emi o sese ma yonda emi eleriri omo emi omo gidi o sese yonda emi e yonda bi won ti wo ki won po ori bi won ti wo ki won ma so pe o le to yan e wa rogbon te le dani doctor e wa ri nte le ba wa se ni se ba e wa e ba wo nte ba se Allah omo gidi emi re oni yonda obi e Allahu akbar omo kini mo pe omo gidi omo ti gidi kun eh toro mo njo mo to se san omo ti gidi okun ti won ko ni nani ni yun Olorun ogbo ma je kemi yan pada yonda to Olorun ba lo tasiko na ni ali mari ubiya wa ayya isha otulu aisha qadi aduru tulu sukimi kai I will humma opware Allah opware abirura eh ije kemi o pada fe yonda pe to Bolo ba lo tasiko na ni. Ni to. Toro to logbo. Na. To la en are. Allahu akbar. Ba to logbo to la re. Ko jora won. Ah, eni ti won sa re ogbo na hun. Ototo ni ogbo, oto la re. Hmm. To ba lo wa ibe, omo to laanu emi ah. Bo ba ko lo ba lo tasiko na ni. Allah. Eyan pada ba. Ma ko da ni le dodo won lana. Hmm. Ko da ni le duo ti won. Isele ba ba. فما الدنيا بباقية الحي ولا حي على الدنيا بباقي وما تقوى لا يو وما تقوى وما تقوى دي وكو تيوى كيو تان كيو تان كيو بان تين كيو بابا كيو بيو دو بي ملو كنسي يني يني تين بو نو فلي تاكو وكو وما ونو افكو يه افادي وما ونو افكو بابي oba pe ni bi odun bi melo seyin ni amale ita nlo lowo lowo nisin le ita nlo lowo lowo nisin yi kasa omo gidi loku ta nda ko o ke so omo lasan Allah eleketa na'am ona ni fuji atul mauti iku ti o so fun ni po nbo to kan de to lasi omo gba pe won pe to se suru o Olorun ti kadara na Olorun lo lasiko alaja to. Se suru Olorun lasiko alaji to. Eyan ya a wa gba ntu lasiko to. Olorun lo lasiko to. Allahu akbar. Ama bi o ba si. Meteta yi. Emi eyin e yonda pe ba mi won ma lo. Eh. Ku ya dagba ju kinu lo. Allah. Bi won sin ni pe ju kinu lo. Emi eni omi omo gidi oni yonda ki. Awon obi ma lo. Obiri o ma lo. Fa ma duniya bi ba hayya wala hayyo ala dunya bibaki ama o akramakum allah afika yan to omo gidi awon ma ti o gidi ti e so ma san nisin won pon fu ya won da ogun owo wo pe to amo bi ma won je olorun ba pere iya mi gbagbode loku won pe so larugo won ni mama won da ko buru eni oba yo si oni oyan ba yo ba ri e eni oba yo si oni ogun la ni ogun lobe yo ba ri e won si ngba won si nse lobe na olorun mo bo wa ni ru omo be amen o ba yin dupe alhamdulillah eri bi ta gba de be oni wi pe be ti wa yi baba tu ka tan mi o mi mi ya ton mi yin nitori po omo gidi ni yin Allahu akbar omimi ya ko si ba tuka o en dupe o pe alhamdulillah sira o alaja ya wa lo o adupe lodo olohun o baba ba tuka tan omo gidi o tun danuro Allah yara mama mi ni ke ma daribo ki nwo
ki n wole ki to e kule o e kule o yanju o won to e kule o Allah ko se kule mo ko so ni yara un be mo akirawakun Allah mo fa go si to ona ya yin jina ilorin tuntun ni ya yin be ni a si lo lorin loni a si pada si lorin to e wa ya yin ti e yan ba wa ya yin ti o ba pada ri omo lo ku ko ni lo le boro araji mo du di o ayi araji wo ko e ba todo wa dugboro lo ke lele wa o yo alaji mo duro di o won ti tin lawon kan mule kan wa tin de mo duro di o won ti lo alaji oni ah oni to o ya tin lo le alaji won na la duro di an tin lo le ni yayin lo ni toton ni yayin e da ku iku la tori ejo ko le akramakum allah ko seni ti o gboro ku teru teru ti o ye keru oba ko joba yi ti wa di rada da loni baba sa sa usu na a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa bihi nasta'inu rabbi zidni ilma gbogbo muslimi in dari pa wa bi oro ya in teje ta o ma loku ama wa fun rara wa gan bo laye ohun bo ni nlo ba Allah o fe ejo bi igba to se pe Solomon si ni ilu aye yi mo bayi Allah fun awon tin sele tin sele tin sele nu e tin se nderu bayan oga wa saju wa nabi Muhammad sallallahu alaihi wasallam ta won kan feran ni ti won sin kibo si pa won feran e awon kan feran nabi won sin kibo si pa ye pe anabi la won feran sallallahu alaihi wasallam gbogbo awon sahabi anabi Muhammad sallallahu alaihi wasallam wala won ti wo jo se hajjatul wada ngba won se haji kan leyin ti won dare haji kan tan aya wa so kale fa anabi ke al-yawma akmaltu lakum dinakum al-yawma akmaltu lakum dinakum wa atimamtu alaykum ni'mati wa aditu lakum al-islamu dina alaji agbola e ma wule alaji toyin baruba e ma wule eri afayi al-yawma akmaltu lakum dinakum ngba ta al-qur'an e ma wi o so fa nabi Muhammad sallallahu alaihi wasallam nabi wa ka wa sahabe re jo ba wa ba ti wa yi o wa ke aya na o ni al-yawma loni o akmaltu lakum dinakum mo pe esin yin fun yin loni wa atimamtu alaykum ni'mati mo si pari dera mi le ri yin lori loni wa radtu lakum al-islam madina mo si yon islam fun yin ko ma jesin mo stamp e loni pe ko sesin mi afi ke yan se muslimi Allahu akbar won wi be gbogbo awon sahabe inu won dun an sahabe ma rerin won kira e ku rire o e ku rire e ku rire kini pa won lerin kilodun won nu o ni pe leyin ma se yi ta ti gbo ko si ma se yi mi aliyuma akimaltu lakum dinakum atimamtu alaykum ni'mati ma se yi mi o waye ma tori pe gbogbo ojumo ta won ba jile ru nba won kilo olohun o tun so loni ba na bi bada pe to to aya kan tun so kale won eh se se potun ni a ma se nkan bayi se se potun ni a ma se nkan bayi se se potun ni a ma se nkan bayi aya ko kan jojumo won bi ba tin so kale ru nba won Allah ijo ta won wa gbo pe al yawma akmaltu lakum dinakum olohun mo kwese fun yin loni wa atimamtu alaykum ni'mati mo yonu si mo pe idera mi leri yin wa raditu lakum al-islam dina islam desin loni ti o si nkan mi ma o ti pari bi te ba de teyin fin je muslimi bi an ba tin se lo be o ti o wa no islam afi ko ma yo ku mo awon dunnu be illa ababakar sayyidina abakar nikan ni odunnu di allah taala lo ba bere ku ah ah abakar man sunkun ni ba sunkun o ka lo ku gboro lodo anabi won ba tuka ah ah waraja abubakar ila baiti aw ila dari abakar ba lo dari lo li e ngba ti o dele lo ba bere kun ni ba hu dekun yi po ah ah awon kan awon sahabe won ra pere lara re po da mi pe nsunkun ko to ko ni joko won wa tele
abi meji tele won wole pelu e de afa opalekun ni sunkun na ni Allah iwo sabi agba iwa saju wa oni yani tahzanu wa tabuki fi yawm al farihi Allah won banu je won sin sunkun lojo dunun ti won islam pe ah abaka yo dake kun na ton sunkun Allah Awa re nikan le nuna awon nuna awon to joko pe e tun le pa awon eyan si wa boya re ni ti o gboro si lenu ekun yi po awon eyan ba nde won ni Abubakar n sokun o Abubakar n sokun o awon eyan ba nde ko dake na awon mi ta won laanu won ma tin sokun si alomi ba sokun pe baba ye ye se eyan lasan a mo ntori ami na ba sokun n boya orira re control die o wa ni eyin eyan ألا تشمون من تلك الآية فراق نبيكم صلى الله عليه وسلم اي غورو نينو آية ان با نبي مراتي اولونو الله اكبر اذا تم شيء بعد نكسو بين كان با تي بيتان تي وون تي ليكون اي لوكو الله الا تشعرون بيتومي حسن وحسين وارملتي ازواج الرسول صلى الله عليه وسلم بونو نينو ايا تا نبي كين وي با وان حسن اتو سين مراتي وني ني بابا يا وان منو غورونو ايا ني با وان يا وان نبي مراتي وان ودوپونو اليوم ما كملت لكودينا كو واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام دينا imale ta joko ti murati o dokun male ni o ku laarin wa yo wa ka wa ra wa afa awon sahabi ta won na ri bi re amo toro ni oye won ba bere ekun bi gba ta nabi ti ku lo to la ilaha illallah kaluku ba nsunkun won ba nsunkun won gbara dale awon kan na awon sahabi wa ni ah e wa na lo to ba bakari ba wi pe be lo to ama nabi o so pe o se tan popo won lo e sa ti gbo lenu re ya igbo lenu e popo won lo aya aya qur'an pe lo wi sallallahu alaihi wasallam se qur'an aba wa pe eni a fi qur'an ran gba se ba ti se re ti o je ba ti tan ko obuse o kan le lo wu awon kan wa won eri ekun yi wa po de bi pe awon yan gbe kun le Abubakar won ro kan po fo se le Abubakar won wa lo do an pe ah mo tin se le Abubakar won sunkun o ah mo tin se le Abubakar ekun po nbe o Allahu akbar فجاء النبي صلى الله عليه وسلم النبي باغرا لاتي لي ري مبا علي ابو بكر مبا تي ودي لي ابو بكر او بابا تي بوغو وان سونكون النبي ني كيلو ني تي سونكون اون تو ابو بكر لو سو فون واي بي نغا ايا تو تي كيلو ني اون اپيره پو مورا تو لو پو لو اودينو الله سلام تو ولا النبي واني صدق ابو بكر صلى الله عليه وسلم ابو بكر كو پورو كو پورو kokporo imura ti won fi yin le imura ti won ya yin imura ti ni si laarin yin mo Allah fa gba sabi ba bere gbo kaluku se wa ri lododo kaluku wa bere si sun ekun Allah awon sabi won sun ekun awon sabi won sun ekun ojo anabi pon ojo anabi pon sallallahu alaihi wasallam bi ti wi kaluku fi ra re sipo bi igba ta nbe ni joko ni sallallahu alaihi wasallam sen fi ama pa mi le ni ba kan ma pe awon fe ran nabi gbogbo n ta ba to ba jo ta nabi won anabi ri ke ba anabi ori ba o ra won ti o ma nabi sallallahu alaihi wasallam o lojo anabi pon omi fe da amun na en pa mara o wa didi laarin won وصفهم رسول الله صلى الله عليه وسلم واحدا بعد واحد انبي وان بو وان لوو لوكو كان بيغبا تيان ايتاي لي بو كون فاويلي كون وان بو وان لوكو كان ادي وان با تي بو لوو يوتون لارا ري مله يوتون ماسو يوتون ماسو تو اني ان لي عيني قدرات نور امدي وفازت جهارا من حب الحزن والبشرى الله are ku de are o tasiko de soju si olohun sallallahu alaihi wasallam
eni oba sare won ni mumin ni to ba re ko to ku laye gufranu dhambi ni ma je mumin ni to ba re ko to ku laye olohun fi ma pa ese won fi pasise won re kun to ku laye ni allahu akbar lata yi ni ti fi rijin o allahu akbar anabi na sare ku nbo ani li aini qadira atinura amadi apeni o ba tu eni o ba kule kan na lojiji oni ra nu olohun o ase ni polohun a polohun fe rijin o anabi lo ama anabi lo sa so le re be pe gugu eni mumin ni to ba re ko to ku laye olohun fi nse kini nfin pe nfin pese re re fun ni nfin pese ko ni o en fe ko bese dodo emi o wa fa sa tiji ara min hubil ihsin wal bushra apara anabi muhammad sallallahu alaihi wasallam nabi ko n lo pada toro pe bara mi tin ri yi gbogbo eyin yawo mi mo toro lodo yin e dapo e je kin ma lo le e je ka re yo je pe yara aisha ni o ni won wa ima gbe mi kaakiri pe lagbaja lorun kan to nti rire ra na o se dogba dogba doju ku pe ibi bayi le mi sun ti orire un na won wa fo college ka lo lo bi oba kan allah o wa pe gugu awon yawe o wa torodo won pe dakun e je kin ma je o gbe mi kin ma e ma gbe je pe ki yin ni mi la allah gugu awon yawe wa yonda fun ko yonda a ma wa wo ni yara aisha o se dogba dogba to fi ku yawe re kan o fa lolorun lowo pe on olona orun allah so ani ali aini qadira atinura amadi wa fazat jihara min hubil ihsin wal bushra e kon la la mo fe ka ka kon be o tin tuma si wi pe ko se ni ko se nikan to koja re ko se nikan to koja ku ko se nikan to lo nfi ku bun Allah nu opolopo tira to la kole to fese mule won pada se takhyiru fa nabi sallallahu alaihi wasallam do lenu na kole wole nfe lo gugu to rona tin lo jina ni eni asarailu do lenu na kole wole jibril lo wa jise pe asarailu malaika ku nbe lenu na lati je ta kole wole o olohun wa ni ka fun ole sasa ke ko wole ni abi omo ti wa omo lo na abi bo e baba ko da bi yo ba se wa si abi yo fe sa sodun ko mo ko se nkan to mo jo ku re ko da nabi omo sallallahu alaihi wasallam eh nabi omo ti e omo sallallahu alaihi wasallam oun lo pada yonda fun iku pe tara ti po tara nfin tara nfin tara nfin ni mi yonda sayyidatu aisha ni anabi la ola awon ogun kan kai nigba ti asiko na nigba ta asiko na to ohun ori keyan ola ogun ba ohun ri laye allah anabi ni e ba nbo mi sinu gba kan wa bo mi wa won fi nwa aya bayi sallallahu alaihi wasallam fa innal maut sakarat sallallahu alaihi wasallam ikuma le pupo o sallallahu alaihi wasallam ikuma iku eh kemi o to bo lara o ma le pupo o sallallahu alaihi wasallam afa mi e ba lolohun o le mu ah ma si wo bayi pe ki la je ki la ja mo allah ki la je mo ki la afa ki ta ni wa fama dunia bi bakiyati li hayy ora bo ke to ke ni baba tu ni dunia na'am baba ke baba tu dunia a si tu nkan me wa ni dunia bi ko ju be lo akramakumullah fama dunia bi bakiyati li hayy le da ka gbe ye ni sibe eh asa pada gbe yo hun ko nbe ile won ni ma lo gbere fama dunia bi bakiyati li hayy eri e wa sa wa so ya to da e ku ma nbe bi esa si allah wala hayyo ala dunya abaki golu mami ni eh a ile keyun mami ni eh ata mami ni allah akbar o se ku nu e wa ma dunya abaki atilla hayy afa baba ah kini mami o je kini won o je kini won o mu gbogbo yin le kaju e Allahu akbar. Olorun se Olorun o jema ajaje mi la o jema. Wala dunya bi bakiyati la hayyo. Asebe yan ba ti se tan ti o ku wala awon ma tin ri gan inu re nnu. Oju won ro. Eh ku e de ni iku ba de yan ro mama. Wala dunya bi bakiyati la hayyo. Agbalagba gbogbo won ni wodo ki won ma lokokan. Allah.
ogbo awon omo omo ni won doki won ma won doki won ma lokokan won ba wa yin lara won nu won ma wa dun eh aso nse ide ni Allahu akbar bonse to Olorun ba ti bonse Olorun ba ti de nta ru pe o le mu yan duo ti mu yan seku ala fa duniya te yan nu ba ma ba fa ma duniya bi ba ki ati le ayi wala hayyo ala duniya bi ba ki ni duo deyan Allah aba be baye lohun o duo Olorun leyin oni duo daye ah ah aje pa meje itana kudun be laarin ara wa Allahu akbar awa daye ori ajojo aye n ba ti e lo awa na n ba ti wa lo ya duniya tujahiru bitilaki gbo gba laye n pariwo pe won ko le o won ko le o bo ti foju si mi won ko le o mushammiratu ala qadami wasaki gbo gba laye opo won duo ah ah ko si ni duo Allahu Akbar. Ajo nduro si laarin awa pelu e. Ka anna li mauta. Aba nitori ki le afi ma ro ka ba yo duwo. Wala ajasani fi a. O so duwo lo debi o deun. Hmm. Saye duwo ni le mi na debi ti mo de yi. Ah ah. Iba ke bi ba kan mo wa ngba keke. Allah. Se bi de de opa oni ya ko opa so tin lo. Aye o duwo ni me debi tin le yo opa tin lo loni. Ya duniya ba tu ya yo bi tilaki. Aba o wa wa mi to wa loni wa ni yo ma lo be. Ah. Ko ni lo be Allah ade yo lo be ka jo se pelu aye mushammiratu ala qadami wasaki afa dada aye naam se kiki wo ko agboye mo fe ka won yo gbo ka anali mauta awa ti ku anjo wora wa sun won ni awon kan awon alfa won ni ku a ma wo ma nabi adam ko kan nigba 360 times Allah lojuma Allah eri agbo bayi sugbon ngba ti o ba sase Olorun awomoju ni o wo wa Allahu akbar ni gbogorun meta to gota ni ko fi wu tori nkiri tin ba ti e kini pe pa ka wa re pa npade ba wa ku npade ara wa ba pade ara wa won ni gba 360 la ilaha illallah sulfumiya wa 16 kai eri igba 360 times la npade lojumo ilakam zatarahi wa tamadi wa hadi limauti niliyariwa ihadi lati Olorun koni ti de koni risese ko gbodo sise Allah toro ni o ni majemo mejo ti ku o fi gbodo sise afi ki mejo wo pe mejejo wo pe Allahu akbar mejejo hun adawo ti wa wa ni pe ko si lowo awa na ama famani atu alifasi ala almauti uliqati kame jolo lohun to mara ku ti o ba ri ko gbodo sise awa na ti o sise lara awa na mo baba ma ni awa na oni ku fadunata shi'ran badadaru tasifar amin rahimallahu ta'ala nun wala ti koko gbo kolohun ba ke baba wa si agbaye amin famani atu alifasi alifasi ala limauti uliqat anybody sabi to ba mo to pe isabi re ba ga to ba ja na lona meje ejo koni ku ben bi sabi re ba le ja na lona meje ejo koni ku kero wa ku wala ni to afa yi naam bi o ba ti wa ja na lona meje ejo sarale o gba bi omi mi o ba order bo ba mo kan enu ko gba bi meje yoku ni rorun ni o gba Allah ni to afa yi won ni fayawmo a mojo Asara ilu no si gbodo sise afi kojo pe. Faya omo. Oba fojo han wa ni ojo nikan la ma se dada laye. To. Ojo nikan la ma beru. Ah mojo. Faya omo. Ojo mande won bi mi. Ojo jima won bi mi. Ojo kini kan. Amo ko ko si ko rhyme ka so kojo ba ile yin o lo. Baba mojo ni abada ojo n salesa ta ba ma sin lohun nu e loto. Faya omo. Ailu no no ma. Afi gba won ba to afi afa o na gbodo sise afi kojo wo pe ode ni. Wa tarihu ojo ni ko si gboro se mistake afi kojo won ni ko ni date ah ah tarihu tarihu osoju arun ni osoju kini kan eyan sa ba kan lo wa tarihu o tarihu date wo ni eh baba ti pe eni ah Allahu akbar iya si wo se o eyan jo aladi aladi ti gbo olodun lo mo ye aladi to ba won laye ti tasuko wa tarihu ba se dede time to Olorun ni tin je date ti o ba se dede date Olorun gbogbo yojo ni ti ma ba le yasara ko godo sise wa shahru osu woni abosi bosu aba pe ko godo sise
di mata osu gbodo sise o gbodo sise date gbodo sise ojo onu e gbodo sipapo wa amuhu o tun po ti o kojo nri ojo ni o wa rime to bo dun 1920 kini kan bi o ba po bi o be pe ko gbodo sise wa amuhu mahallu wa waqtu thumma na'um masiru mahallu ele karun na'um ibi akusi ko gbodo pa wa sibi ti o sinu tira lodo e ah ah sahelo gbodo pa en sibi ti o sinu tira lodo e oju ona ntelomi bi ba nbe nle ko gbodo pa to oba ti o ni wa oba ti pa ni ni oya musa babi wa teyin e lo bi o fe ko pa yan si allah elomi ba nsa fo oko ko emi eloko emi eloko emi oloko nkan pataki ko ba sele loko no ah to alaji ko ye ke ma lo yi o bo do ko yi lo ah ye ke ma lo yi o doko ah olorun ma ba ma eyin aleku lagba o to eh aba be po ono ono ko lo npe yi Allah. Ya ba lo. Allahu akbar. To won bo na ni o. Eh. On dari bo na ni o. Ko da bi o accident bi o se kan ko ge ma ku nu oko. Ah ah. Ngba je po na bi ta pe yo wa lo. Eyin o le se dede e. Tori pe bi o ba se be asara lo gbodo sise. Mahallu wa waqtu. Eleke lonu, eleka run. Wa waqtu. Time, time. Eh. Ase ba tin wa go tin be lo wa ta go sise kekekeke. Asago wa meme akan mo ni. Eh. Ba ipa mode de ago ti Olorun ba fa pere pere after 8 ni oje gbogbo after 8 aye won ba ma so la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha ah end after na ba to ya ma so ko ba ma so ah on go ro wa ki to summa na masira bi time na ba tun to eh si time o ba to ko gboro pa yan ah ah Oh, afayi. Sarailu lo lagba. Sarailu, sarailu nwa npa yan bo lohun. Allah. Leina lo kan na o. Summa na o. Iru ku oni nbe la ko le ko wa. Ah ah. Iku are nbe. Iku accident nbe. Iku na nbe. Iku omi nbe. Iku oje pa leri nbe. Iku o se abe nbe. Ah, nti o pa yan. Bi o ba si nta si so pe na o. Iru ku oni o pa ni. Sarailu kan gboro pa yan bo ti wu. Summa na o masiru. Mahallu. Masiru. Oh. Eya maloku atawana masiru. Allah. Ko la seri si. Oh. Masiru. Ma ba ni ya to ku yo ma di janna ni adaba ni. Hmm. Se ni ore ko se ni ori message la torun. Allahu akbar. Be ni ka ba si wo tun ni ma gbe ah baba kan ku la dugo wa omo na ni. Aba lo da. Hmm. O se ni ori masiru e nikan. Allah. Ngbo lo o. Ta lo awon wo lo gba la lejo. Maleko ni ke ni abi maleko ni ya ka se ni omo. Allah. Aba la nda. Allahu akbar. Ona ni masiru. Hmm. La tamutu nafsun hatta tastakmila rizquha. Allahu akbar. Emi kan wa ni ku abi ka sikiri o pe laye. Ah ah. Dede ta ko fun pe o lo. Ko de lemi yo ka ro ti o ku won si gba to aso wa fun to. Aso yi alaja ni e ba n gbe fun. Allahu akbar. Pe nti e yo pe yanyan. To ba wa pe yanyan. To bi pe tan. Allahu akbar. Ti to je senu ba ni o le fi ojo mewa ma je nkankan. Allahu akbar. Emi o ni ti ku o. Hmm. Mi njo je oba ti tan. O si le ti tan ko won atemi o ma papo ki jije o tan ke mi o ma ti pin. Hayatuka anfasun tu'addu fa kullama. Dakwa fa yi ti ya ti ku se. Sada nafasun min yada kasita biha jusi an. Ka fi le ma pe lara gbogbo ti je ifura ni be lara wa. Umituka ma yufika fi kulli saatin. Gbogbo ti je ifura ni be lara wa. Are like a fuck asini ke ah eh nti nre mi yi gbe eyan mo e wa to se ba yin soro are ni kan wa la pere ku ko are ni kan wa la pere ku se gbogbo nta gbogbo nta ngbo yi na o to won le yin okan nu awon alfa kana wa kuma allah won ni ashaitan na na wala shaitani anatullah ai ima le po ma nabi adam ki allah Asitani ama sikini ama lepo ma nabi adama ki ama lepo ma nabi adama ki bo ma nabi adama ba wa lo suma bo ba gba alqurani asitani o bu ekun ni allah ko ba si alqurani yo ma pariwo weilu ni eh bo ba di ko wa se bismillah tin ka alqurani ohho kwo asitani o sa yo sa jina lodo luwe ni yo hot tv tv to ba ke be ba la sara le asitani ba ri iwa ti asitani e sa fun wa nje an wu Oh oh. Won le bi yan ba gba alqurani. Satani o bu ekun.
bi an ba se alqurani yo ma pariwo egbe o bi an ba se bismillah to fe ma ke bayi setan yo sa lo ko lodo yan inti e sa lo ko lodo wa nja se gbogbo eyin te n gbo wa si awon kan gbo mi ka kini tin je nisin phone te n gbo wa si gbo ku gbo tawon kan awon kan ni ti ke wu yi won leri debi ma kunle fun ya re ma kunle fun baba re ah ni de ka so ko won ya were baba ajo yi kajo ko yi won ru pe gbogbo ta ba se fun yerin leyin ta ba ti sin ya won lolohun ta pe lolohun ko si nkan mi ti ya o tun ti ya o to si Allah eyin la bi akramakum Allah ati gbogbo kaluku ti o ni ya laye mo eyin le mo iya nisin oh afahi wa qadara rabbuka alla ta'budu illa iyyah wa qadara rabbuka alla ta'budu illa iyyah wa bil walidayni ihsana afahi akramakum Allah gbogbo teyan ba wo keyan gbogbo beyan ba ti wo ko sin lohun to laye ati ko se dada so bi re mejeji o olorun wa bil walidayni ihsana bil walidayni ihsana ka se dada so bi eni mejeji oran yamani ibada ni tolohun ihsan ni tobi Allah mi ato ti wa pe ni daada sise si won ti o pe ni ibada ko pe asin awon na a sise won eni o ba wa lata ko si tabi ko ba ye eja bi lere wi pe sa gba pa niyan bi abi o si won ni nbe be aniya na ta dis ti won fi sala koko nu arba'ina hadisi so wi pe innamal a'malu binniyati gbogbo ti en ma se pelu aniyan ni wa innamal kulli mri'in ma nawa eyan ni se nkan kan laye abi ko ni to gba lero kin le ro mi pelu iya mi ti mo kunle fun ero mi pelu iya mi ti mo kunle fun ni pe mo sapanle e Allah ero mi pelu iya mi ti mo kunle fun oni pe mo bowe ero mi pelu iya mi ti mo kunle fun ni pe mo don ninu Allah ero mi pelu iya mi ti mo kunle fun ni mo fe ajulo mo gbajulo iya so mo fun mama mi kese mi ibada kese mi ibada na'am ayi be ko ni oda mo wa ni ka ke sa pejuwe kan na'am te man kirun lowo ko da bi yan ba wa leri run eyan wa ri pe bi to tin kirun yi ibi ta yan ma gba koja ni afa wa dan bo nu sharia islam fun yan laye ko da bo man kirun lowo ko si no mu gi ko gbe waju re bayi lati fi se sutra ka fi da waju pa kirun na nje ngba ta gbe ati gbe nkan si waju leri run baun ati ni ma fori kanle fun kankan ni wa lori irun baun to ba ri be se oto abi oto to ba se pe nta gbe si waju ni to kini oje oto nti oje oto ni pe aniyan wo so po won la sin Allahu akbar gbigbe kan si waju leri irun ta ti fori kanle sa gba tori pe yan koja la fi gbe sibe awon Allahu akbar Allahu akbar robana wa lakal hamdu yan le gbe fanu o le gbe risajebu o le gbe bagi o le gbe kankan sibe gbo pita sibe ti o ma wa be ninu ero ngba yan wi pe ohun ki n feri kanle fun to ba pa niyan ba jaza ni be hun a je pe nta ba fi kunle fo bi eni ke se ibada ke se haram wa qadara rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana afa okanu na'am elekeji ibi ta wa yi baba kan mo fe kirun nisin bo mo koju si gabasi kiblan ede yausa ko nga basiri ni ti larubawa kibla ni fo si wewe re kini je kibla kaaba kaaba ay baba sha Allah ibi ta wa yi akoju si kaaba to nbo kaaba wa o aba kaaba wa maka be maka lohun kaaba wa ni maka o yin nga ni ya yin ni mo ti wa da niyan ti mo send irun pe ohun ni mo n doju ko to ba ye pe ko ba si aniyan ni o ye won wo gogo ti meyan ni ka ma ri ka ba ni eh won pa le mo gbe le a mo be straight to ba ye pe o sa niyan ta fi gba wi pe ba ti wa ni aniyan wa loro mo ka ba gogo n to wu ko wa n waju wa na ni re ayi be ko ni na'am e wo ye le e wo ye odo e wo ye gi ko da boya lala fo wa si ka ba boya o sa nbe lo kankan wa yi baba koja le lorin ra nkoja orisisi ilu lasa koja Allah boya tolohun o fe nbe ama baba ti se Allahu akbar wa ta se nbi te mi wa ro mo ni kini kaaba ai ke baun bala niyan wa bari ta si ni wo kaaba ta idon ta sa mo pe ta niyan wa ba se ona a je pa niyan ta nfin sin lohun lara awon mama wa o ya to sa nfin ta mi sallahu akbar akbar rabbuka allah
حدود الله وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبار أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما ẹwọ̀rọ̀ lọ́n tó lápọ̀lẹ́ wọ́kọ̀dá ọ̀rọ̀bú ká látàbùdó ilá ìyá mọ́ pa láṣẹ fún yọ́ dọ̀ràn yẹn pẹ́ gbọ́dọ̀ sí ẹlòmí àfọlọ́hùn ìwádìí ní ìsànà ẹwà sí dáadáa sáwọ̀ bí méjèèjì ìmọ̀ abúlùgá náà ìdákàlùkìbá ìmọ̀ ó ṣeéṣe ẹ̀rí ẹ ti di pàápọ̀ ó ti mú wa lápapọ̀ pé ẹ ṣe dáadáa sáwọ̀ bí méjèèjì ibi tó wá ti lágbára jù tí wọ́n ti bùkátà rẹ̀ ju ni bí wọ́n bá tún dàrúgbó sí yín lọ́wọ́. àhàdùnmá àòkìlá àhùnmá. ẹnìkan nù wọn ni àbáwọn méjèèjì lọ dàrúgbó sí yín lọ́wọ́. fàlàtàkùnláhùnmá òfin. ẹ má ṣe sí ọ̀wọ́n o. ẹ má jágbe mọ́ wọn o. ọlọ. ẹ má ṣe sí ọ̀wọ́n o. fàlàtàkùnláhùnmá òfin wàlá tànàhàrùnmá. èèyàn gbẹ̀nu òkè ń gbà mí báyìí ó ti ṣe òfin. gani onímọ̀tí lọ kàṣà òfin. ọ̀làtàkùnláhùnmá òfin wàlá tànàhàrùnmá. ọ̀làtàkùnláhùnmá òfin ẹ má jágbe mọ́ wọn. ẹ má ṣe sí ọ̀wọ́n ẹ má pòṣe. Ẹ má dìde wájú wọn. Akúnláhùnmá kọ̀ọ̀lá kẹrìmá. Akúnláhùnmá kọ̀ọ̀lá kẹrìmá ọ̀rọ̀ apáyé ni ẹ máa sọ sí wọn. Wà káfíríláhùnmá jẹ́nà àdúlé mi náà rà hàmọ́tì. Àṣé wọ́n bá débì kan tí wọ́n lè mọ́ mọ̀rọ̀ sọ dáadáa bíi tiwa mọ́. Àṣé màá rẹ̀ lè mọ́ kàwé. Tí wọ́n wá ní mọ̀ nǹkan pé wọn ò gbọ́dọ̀ rẹ́rìn ìyá rẹ̀. Ọ̀rọ̀ wọn lè dé stage ká kọ́ máa bá mu mọ́. Kó tutù ọmọ ọmọ fún wọn máa kó oru ló mú. Ẹ lè gbé tó dùn fún wọn ẹ lè gbé tí ìwọrí kọ́ dáa jù lọ́dọ̀ rẹ o lè gbé fún wọn. Wọ́n á pẹ́ ẹgbóúnjẹ fún wọn wọ́n sì gbóúnjẹ fún wọ́n sì wọ́n kílẹ̀ jẹ ẹni wọ́n tọ́ dáa ṣé wọ́n bá yín roka díẹ̀ wọ́n bá ń ro. Wọ́n wá roka tán ìyá ti fọ́ kan báyìí ta ló roka yìí wọ́n ló mi mú mi nìyí wọ́n mú kárò wọ́n kọ́. Ọlá takunláhùnmá òfin wàlá tànàhùnmá. Alájà torí ọlọ́run. Kò ṣe kódà ọmọ yìí lè ó ṣe lè ra ìlú bọ́ yìí lọ́jà kínní ni. Ọbẹ̀ tó ṣe fún yín kò sírú ẹ̀ nígbà tẹ lóyún ẹkù lẹ́rùn ló lè rẹ ẹkù. Ó náà ní sì ti ṣe fún táwa gbé ngbòrójú rẹ ti ń tọ́jú mi. Láwọn yarú àwọn àgbàlagbà yìí dé wọ́n sọ ẹ̀hún. Ọlátàkùnláhùnmá òfin. Ọlátàkùnláhùnmá òfin. Ọlọ́run Kùránì mà ti àwọn bàbá mà ti ṣàlàyé fún wa púpọ̀ débi kó Kùránì ti bálànṣì ìgbésí ayé wa púpọ̀ ó ti mọ bàgbàlagbà ó ti ṣe. Ọmọ bí ó ti ṣe wọ́n. Ọmọ bí ó ti ṣe wọ́n. Sẹ́ni wọ́n ní a máa ẹja pẹ̀ ẹja wò ó ẹni wọ́n ní a máa. Kásàánú rẹ̀ ká tọ́jú ẹ̀ ká sì dáadáa sí. Ẹni a máa ṣe sí ọ̀wọ́n a máa jágbe mọ́ wọn. Ẹ rí pé wọ́n fi hàn wípò bí ẹni a gbọ́dọ̀ yà pẹ̀lú ẹ̀nu. Allahu akbar. Táwọn kan wọ́n ń gbòbí wọn lọ bì kan lónìí àbí tí wọ́n ń sáfòbí wọn lónìí. Ṣebí kò sí dáadáa lára wọn ni. Mo mọ̀ bá yín dúpẹ́ kọ́ lọ́n lé ẹ páàsì. Alhamdulilah. Olú bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ yẹn ti lé lówó tó ìlọrin máa jẹun èèyàn wọn ó sì sọ̀rọ̀ rẹ̀. Tọ́. Akùnbá Musa mò ń sí àyín ìyá tí wọ́n tọ́jú. Àtẹ̀ràn. Mánawọ́sẹ̀ mò ń níbà ìyá tí wọ́n tọ́jú. Allah. Ìyá yín ni ìyá ni lọ́mọ ọmọ eléku tí máa fi ṣẹ̀sín tí wọ́n tọ́jú ìyá. Dákùnbá òní wọ́n ti géran kọ̀ndùkọ̀ndù ìlọrin ọ̀jẹ́ àmọ́ wọn sọ̀rọ̀. Wọ́n sọ́kò mọ̀ bìlí wálìdé ní fábàlìgùn. Báríkà yín tẹ ẹ páàsì. Bíbí rí máa fàlàjù fi ìdá tàwa ràhámà. Báríkà yín tọ́lọ̀ ní ẹ páàsì o. Wọ́kà mú bàfẹ́lá. Ẹ dákun bọ̀ náà fàyí. Akíramakalọ. Ọlọ́run sànú yẹ páàsì. Ẹ páàsì lọ́dọ̀ ìyá. Ẹ wá tó páàsì lọ́dọ̀ ìnáwó ànábì Ádámà. Ẹ wá àárín pẹ̀lú ọlọ́run agbìyànjú. Allahu akbar. Àṣẹ tí màmá wa ń fẹ́ àṣẹ fún wa. Allahu akbar. Àṣẹ kìí ṣe pé gbogbo ohun téèyàn rí pófìtì ìyá òun lóore.
afin ti ya ba lo wu ah ah gbogun ti ya ba ri pe eyi fi ta laja ase nko lori Allahu akbar en ti ya ba lo wu on lori hmm okay ah so alaja o ti ya won ti gun yin tan o iyan bo iyan to o de gbe wa ese afa e ma ki ma won nu abe fe yan ni ki le fe ki le fe eko tutu no me kun wa kun mo reko tutu ni ba n foko tutu hmm won ni gba on la to sori wa kamo ba fala mi rafati wa la tafati awon ti aba gbagbo aye won yi ona won ni won fe fi gba ore tin be lara aya yi وكم منا وكتات يا اديك من نعما يونو تو كيتو او كيدا نا او تو تي فاري او كيرون وني بادا زبا اورين ككان تي وان في كون فون اولون سلاما تان باي وان دي اورين ككان في كون يرون فولون با اه مي او سي نافيلا نو وان با سلاما تان باي وان دي elomi furara eri won wa lo wa disi ti o ko di ka mo gba we lojo kankan ju jo monday ati jo thursday ati ramadan ne kan lo ne mo gba raja bu won tun se pe leni to ba gba pelu won le wa disi to se pe hadisi elepe ta nabi esi se lepe ah ah tori bi ori n to mi ori n ti o dun anabi lara tin gba ta anabi dauda n fojo kan sinu tin fojo kan gba we tolorun ti tori e to gba leru ki mu mi ni ko ma gba we ka wa condemn awe tin gba e ti won wa yan fun won source ti won wa ngba nko ah ah tabi gba la source ba so fun yan pe awe lo le tan oro re ti won wa ngba to la se awa fo wa hmm ai gba we no su yo aye gba we no su yo ah ah era ku jaba ewo ewo awon ti o ni ti won fi kun ni waju olohun o tun ni won tun yo ise dada so bi le allah won ni bada ka ko olohun won ni won gbogbo ese yi esa salatu yi won la salatu oda mo da ndo gan islam o da mo وامك في ادوي شدي ادو وغربتي وان فو اسلام نفا اه اه ليتي ليتي با شيطان يوفي تتكا وا اه الله هو ايتي با شيطان يوفي تتكا وا ني شيطان تي مباكالوكو فا تيلي تيلي تي اوفي وا لورون لي تا شيطان مباكالوكو فا تي تي جو مون لفا بي وان با دا فيلومي وي بي كو سي سارا باي فون وان با كالقران جو وان تي كالقران لي اه اه eyin kan tun awon kan tun se wa ti pe qur'ani esin ta fi sadua eh olohun o era kun e wa danwo risi risi ta tan kan awon tin bo ra le nwo o erin kankan sesi ah ah obin wa ti ti o lo ijabu e tun bu ai be ko ni allah a ma ti sokoto won ti won fa si bebe ready ta wa fa se wa si nipa won erin kankan wi si eni sokoto re tun to le le tun bu ah ah nbo la wa so kan na allah masalasi to ikun ba ba elomi ba masalasi on laye ni awon so kun okirun ta ka to kiti wa e wa dawo won wa di kuku eru olohun aba mi lara n baba ni ti mo ba wo ona ti won gba se islamu ti won lai riran lowo kankan allah lai riran lowo kankan gbogbo ana la gbo ko di 200 years ta fa alimi de lorin won wa n bo wa afa alimi wa wa lorin awon ni wa gbe tafsiri ogbon yisu kan yoku wa ba won afa ti po to lorin won ologbon yisu ogbon yisu akoko du won ni won ni keji e ah ah nto sa afa alimi di afa agbanu injona lawon wa ja bere lowo won baba olohun mo sa ja ri yin pe ki won han tira si injona machine ti won e teda si owo won fi han injona ta da ara won ni won fi han foko am baba won ma gbianju allah ngba ta wa nkekeke ju bayi lo toru bi kekeke le mi so gba awon egbon mi won wa njo ko le yi apa koto koto ta awon agbalagba ma gbe fitila si masalasi awon kan ni won rori fun won ni won repo fun won allah awon awon lada ajo na o fe ju lada kiyan ra petrol generator fun masalasi ni se lo ni ngbo tun sun die atun ba awon masalasi tan fi lanta ko laarin laarin agbede meji ti won se kini orin soyoke ti won fi lanta ko be dada ni o ma ri o ma nu ni role role bayi allah akbar wòlímọ̀ làwọn bàbá ti wá fi wọn já sí pé yìí tó mọ ní wòlímọ̀ bá rí ilé kéwòrì tó ń kún lẹ́yìn wòlímọ̀ rẹ̀ allah wọn wá mú ibi tó dánú alukóra ni wọn mú súrátùl fatih àti bẹ̀rẹ̀ súrátùl bákọ́rọ̀ ọba adé mọ́fìlì owó náà
Oba de mufli hu na biere. Allahu akbar. Suratul Fatiha ataya marun nu. Suratul Baqara. Baqara. Gbogbo maje mu aye ni wan benu enu mo ba ti won keun. Mm. Won wan fo hun si in ta ma fi se woli mani pe eni ba ti keri ude ya yin ta fi se yi fun loni ni o. Allah. Si la kosi ti won nu ori lodo enikan. O ma la kaumu la kauma illa hum. Aba ida kun bo. Mo wi fun aloyo ni yo Sunday. Otoni ti won be mi o be loro ya lo. Akramukum Allah. E wo ala ta yin agbalagba ma se te fi kunran jo. Se bi tori awo kirun ni. Ah ah. Tori awo kirun. Baba deran leya wa wa ma kunran yan kan. Ma ba wojo ma ba wojo ko le ba wo yo we gba lo re ko meran fun. A ma wa kun awo nitori ka le ba nitori pe won o fi kirun. Oh oh. Baba kun awo won na ta wa bere wahala oye ku erusi oye na oye we so awa kan yo na titi yo fi gbe. Allah. Tori tun we kirun ko si te njo na. Ko se ni njo na. Eni roba osi ipa won oka eni tin be yi tin be njo na eni ore eni aba eni won esun le won ga ipa won ka o malaka mo la ka o ma illa hum wala ulum ma tadaina sabila an baba jo na eri ike plastic to wa di pe won fin si age ta won raye age bayi dede nti keferi fin sagbe mu la won fi keke re sagbe mu salati Allah kini no se ro mi keferi fin la re ro emu a mi ro guro a baba wa fi keke keri awon fin sagbe mu salati Allah go asaba eyan agbalagba nani aba be to pe kini agbe keke keun won fin se age mu salati age la wo ma pe ah ah Allah en se li edakun ewo won ori ti won ori onte kankan jona Allah fura la won ma we tara won lai je pe won ni link kankan pelu le laruba wa kan le laruba da bi orun jona won mo awon to ni lo maka afa ki won ori mu bo afa elomi o ma lafia elomi ku sona elomi diri o wa ku lawon to ni lo maka Allah afa edakun ewo ba won baba won se wahala ah ti koja mo ni aju won ai ri islam tuntun se iye bi ti won ni masalasi de ti won tin je imam bo na won je ah in ti won wa gbogbo ti won wa wi fun aye la wa ba be ke qur'an bi kare qur'an ti wi ni e wo ro ti ya nisin e won to olodun so olodun wa khfir lahum ma janaha wa khfir lahum ma janaha dhulli min arrahma bo ba je soja oro fun ya re Allah bo ba je director ti won wa ri fun o l'office o godo oro fun ya re wa eh awon ganu ah odo mo won wa Ajo wa palo. Mo gbodo ba be pe odo ya re lo wa. Wa khfiri lahum ma jana dhulli min arrahmati. E wa ri bi ma wa ni soja oro. Ah ah. Ta lo director oro. Ta ni pamsec oro. To. Ta ni minister oro. Si afu wa gbodo oro ni. Ta wa ri pe tori pa akewu. Assalamu alaikum. Wa alaikum. Ah ah tori pa akewu. Wa khfiri lahum ma jana dhulli min arrahmati. Ani pe ati ro po tohun Olorun fun re lo so pe o ri kaluku ni ori ntohun fi tobi. Akaluku ni ori nton fi tobi nton ba ro po fi tobi re nle fun ya re Allah ko ma wa je yi pe ah Olorun mo kala ke o eh oba ro mo re yi soja Olorun mo kala ke o oba ro mo re yi commissioner Olorun mo ka mo pe o oba ro mo re yi oga ti gbogbo awon oba de bi se re ah ah awon ba dodo ya re koda inu yan ma don ni wa khabiri lahum ma jana dhulli min arrahma aba awon kan be won ma governor lawali ngba to di gomina in ta won kan mi sa peju en yi ma wasu epo ni Allah omo ye lepo yi ma wasu epo ni ayin Allah ti ma ba ya re joko di epo bayi ti ma ba to nta so soja Allahu akbar aba se ya o sa pon le ya bi o sa pon le ya o sa pon le omo abi o sa pon le omo ko ja buku fun wa khabiri lahum ma jana dhulli min arrahmati wa kul rabbi rahmuhuma kama rabbayani saghira baba wa sagbara ti e to le se ni tan gbo ntin tun sagbara un tori ninu aya un na olohun ola kale pe bi won ba ku tan pelu to o tun le se tan nu lẹyìn pé bọ̀dà mílíkì bọ̀dà pánkì ní fún wọn bọ̀dà kẹ̀nẹ̀ fún wọn tán tún máa fẹ́ fẹ́ràn bá ń rọ̀bì rahamuhuma. Àkọlé rọ̀bì rahamuhuma kà má rọ̀bà yá ni sọ̀gìrà. Tún bá ń kẹ́ wọn kà má rọ̀bà yá ni sọ̀gìrà. Gẹ́gẹ́ bí wọ́n sì kẹ́ mi nígbà tí mo wà lóko ń lo tí ń lè dá nǹkan kan ṣe. Allah. Ah
Araji won si keyin. Allah. Ah, won keyin. Are se san ni. Lutifu mi la tuqaddaru. Mi o se siro. Sirati harama fi nuhuri. Mi o da ge bi kaaba lodo mi. Haya atini ma yo ani gbogun to je nira fun mi njo na lohun ni awa tetawu le shuhuri latrali mithla ummi la tujadil zal mazayyo asika natini fi qarari ah afi ko ba mi boya ila ni ha mo lu tabin batin do harin ah se lesanu e resanu nikan te gbe san e ri san tan Allah ile bi lele ti wo da ka ko di le fun ye ni ka pari gbogbo nkan sinu e afa ko to njo ta nfin gbenu tora won o gbele pelu dera Allah njo ta wa gbenu won agbe be pelu nira Ana bi dalili qadi tamada bi shuhuri. Barabani ya die wa ni ma se suru. Mo bi ile fe mo. Barabani ya laaro wa ni se suru, ile fe su. Allah. Eh tabi omi o ni ile fe su ko ni ile fe mo dijo Olorun ba se ru. Mi je ni ni ila yuwadi min alamati aljadiri. Inu obi o si ma dun boyun ba ti Mami o ma se. Zayaratini alikobatini. Ah, wo lo ko se mi lo so akoko jo omodaye. Wo lo ko mo pe aso yi e ba ra fo mo mi yo fi ti e. Zayaratini. Sokoto yo fi ti e. Zayaratini. Eh, edakun asike ni, mo ra asike fo mo mi ni. Zayaratini. Eh, egeri fo mo kunrin ti o ti mo ri ge pe iru irun yi ni ege fo mo mi ni o fi ti e. Ya mi lo ko mo fi ti en fun mi. Zayaratini alikobatini. Bada isimi fi nuhuri. Alikobatini. Obi mi tan wa ton so mi loko ton so mi lalaje. Alikobatini. Iwo lo mo bo ti kimi. Alikobatini. Binu mi ba nbaje si nkan kan mo bo ti kimi. Alikobatini. Ko fe ki sori fun yan mo ohun to fi gbe ti mu esore fun. Alikobatini. Ni ba bi omo ru bo ti wi tokan mi e wale. Alikobatini. Ya bi kaloku won so wa lalaje won so lomi ladu agba won so lare waju won so bola kale won so ajo bi omo wu mi bola joko won so wa lalaje lo kanrin bada isimi fi nuhuri ya mi kini won fi se san fun o bolu mi ni sumarosi misika ummi walibukhuri ah madam alaji shuaib eri omo alafo tan ni wa Allah. Emi na ti kere ti mo ja buro yin. O ma la fo tan, bo pampas wa njo na. Hin, se bi won o ka to ni tan bayi ni won agbi wa sala fo e. A mo wa ya gbe, eni Olorun ba ke ani suse. Eni t'Olorun o pe oni suse o ma ma ya sile ile. Oko. Bo ba wa ba won be pe pelu ibi lo ba won. Won wa gbe wa ba won na won si gbo ka se gbe won si mo e. Ba lu mi ni somarasi. Mizika ummi walibukhuri a ma ya gbe lo kankan tan won o si ma je kale gbe kan o ta si ko ta si o wori yo do ti re yo ta si yo ba je ya o kesi ya nje ka lonun yo ma wa poko mi adisa so ti ya gbe tan je nje ka yi di won ataba balu minni somarasi Mizika ummi walibukhuri. Eyo ba ri ra re ke mo ti se da to lara ya mi o se nkankan. Oh oh. Kin ma mi tun fe, kin ma mi tun fe. Ah. Njo na lohun, afa I won se lo ni. Ati amatini, ashabatini. Afa ati amatini. Eya mi lo mo dede runje mi lo mo di won e. Aso batini. Eya mi lo mo dede mumu baba fun mi ni jije. Eri o lo mo pe o ti yo. Wadatini fi suduri. Mo dede omi ti o fun mi, o mo dede onje. Won ba gbokunrin, won ba gbo mo fokunrin pe won ba won fun lo onje bo mi opo ju onje opo ju wa lalaji o ti yo wa ni ngba ni. Kafalatini musubahadi mari kabuli fi zahiri. Kafalatini muzumahadin iya to bere se lati bi lati ri te kafalatini
musu mahadi marika boli fi zahi bibi yin kojo ara won o farada ngbe daye itoju yin kojo ara won o farada omomomo yin be ti ni wobi ato kojo ara won o farada joko bakan na ko falo ti musu mahadi soro bakan na marika boli fi zahi ummi la tuqaddar sirti hala ma fi nuhuri ya mi pama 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 won wa pe leyi to eyi so pon yin na to alolohun o pon na ni eleyi oni fenu re gunle bayi se o fenu re gunle eleyi eyi to ani olohun o pon na ni ah pipan ajo na ma to wo lo di Allah nte pon wa njo na kin o pe moto mo ra pada mo ra moto fun mami ko di la ta bo mi la tu koda siriti harama fi ruhuri e wan se wahala hun bo lati keke anu ti ya wa ni lati gba na wa tun ni dagba Allah afa fini lutufu ummi la tuqaddar anu ya mi o se siru sirti harama fi nuhuri gba to na yo tun ma pe e se bo lohun re siri ba e se bo lo se wa pe opo pe e se bo lo se wa de opo ni de e se bo lo ti wa rin ba ah to mun ni wa wi na ni ta ni o wi be fun yin mo hayati ni ma yu anni ni ya wa ta tawli shuhuri afa gbalaga ti ba gbalagba ba ri bi jade mo loku ko sa gbalagba ti o nile alafa Allah nitori omo e na si ni la tubali lu musakhiraki bali jamali fi suduri gbalagba ti o ni se sara ko se ya ti sara nitori omo e Allah ito ba ti so fun yin aso ito ba ti so fun yin ase lowo re ko da boku nti o ba je asi fi se la tubali lowo sahiake bali jamali fi suduri ofini gbogbo wa ta njo ma re san ati re san husnu qalbi are san san are san san airi san gbogbo omo tin be ni ayin gbogbo awa ta njo mo kekeke ta njo do e ma gbo wa ti gbo gugbo are san san are san san yan ba ko didi ile to ba fi jiya re ba ko miliki sibe ta nitori ki mami omo le gbadun ba won ba mo kuko yo se won le se omi ti gba ya won ta mo kuko to tun wa se ni ah wo la ti fe are san san are san san are san san husnul qalbi damu aini la tanami inda munkar afani la tubali lubusa khiraken won ma so fun mom alaja e paru aso ya awon alejo nba ko se nkan kan to se bali jamali fi suduri ah ko si n to yo oju ka wo sa ma fayin lo oh oh n ba tin ro mo re tin ba n da kokko n to wa wo mo n to ko dun mo ko dun mo oh oh odun mo la tubali lubusa khiraken afani kasa iya iya ti owo mo re sunsun eri awon ore de won awon le bi de won ni won lo de e wa pe ti ese adu lai woda woda e se ti won wo wo ru aso ti won wo oh oh e se le lo ni ona te lo se mo ran ti e tan hm o wa da bi eru laarin won eh ti tomo lo ku ti o ba ni nkan tubali lubu sakhiraki bali jamali fi suduri kokon wo mo Allah onje owo nu won mo oh oh mo sa ma ri wa ko ma ri husnu qalbi damu aini apa dada yi dakun eri mami mami ti o si ma jeje pe nti o ba so mami ko se mi husnu qalbi damu aini ba se yin ko se mi ki ma lo o si denu e Allahu akbar to si denu abiyama nti o ba se yin ko se mi ki ma lo kan nti o ba se yin ko se mi iya ne kan lo denu e ni denu e yan Allah an baba na tira yo won gbiyanju o ma o ni won baba ti baba mo oh oh bọlọrun ti pe won na lo pe won Allahu akbar baba Allahu akbar don lo mo yin ti ya ni
iya mi jogun le le babe o tan tori omo elomi jo ni dukia mi fun re o tan tori omo no ni ti ma soro pe ba tin soro pe mo rowo ile we afa won ti o won to le tani ako yo ma ki lohun le ta kini o dowo ko ma yo sa fi ro ko sa fi ko ma fi yo le na ni Allah o fi begbe pe na ni en ti fe ka begbe pe nu hosena qalbi damu aini la tanami inda munkar law fanaitu al yawma fiha fanati fiya ba khairin ti mo ma pe iya re ni ojo ni kankan ma eri iya re lona gbogbo wo le leri afa iya mi ti fe mi e toro olohun ni ogba ko ni fanati fiya ba khairin o ti fe mi re re mi mi Allah ko ma yo be cooking cooking ma ko ni fanati fiya ba khairin afa o ma kunrin kan o da ran kan loro olopa Allah akbar awa ni mo le wowo wa nba ni orowo on ba ba ke to alaji a fe ta masini yi o to nti la to sele ti awon lopa ni a le wo wa a ta masini yi to e wa gbe ko se nkankan olorun ko emi oni masini manu o ma telomi akole fun won to mi ara le fun won mi ara mo mi ara mo to olorun ka gbe le lagbaja le mi o ti ni masini ma fa se renu olorun ko emi oni masini ma na olorun agbaki ah ah ngba le su won wa gbe masini ah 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 e wi eno wa gba awon tin wo nada e ta nta kuta owo ebe waju omo na ni ah ba ta nta won ma ye mora e ta nta kuta we ta fa aruye ti ti pele ba pe ta fa eri ta fa hosana qalbi damu wa iri la tanami inda munkar melo ni yo fi loyan ti eta la fanatu li yawma fiha qal fanatu fiha wa khairin afa yi la kifadilo Baba abi ama toto agba lowo abura fi basiri egbon ilahi lowo agba lowo egbon fi basiri aburo oni foju ote nikan akwa ha tani o se bi mama yin mo khadifanati fi ya khairin abi ama ti oni korira o ma ri obirin o lo so ku fun yolo omo omo ka so wa fun yolo ah ah obi omo ka so wa fun yolo Allah yo wa mo ke ba ndupe lowo ya mariam o lo ka so yi wa fun mi o Ya salatu ni muti enjo mu ludi wa ni nwowo ah ah abia won ni korira qalifanati fiya ba khairi afa amo wa mo babe igba so wa loko Allah aso ti won ti ran ti won ti lo o wa loko lo fun ba re yo ko fun ladani ni Allah akbar temi ni abiti dadani won ba ko fun ladani won ba ro wara temi fun mi kan to ni fe to fun mi qalifanati fiya ba khairi ya mi laki fadilo fi hayati la tuqasi bil jawai laki fadilo fi hayati la tuqasi bil jawai laki fadilo fi hayati mo dedicate igbesi aye mi fun omo mama mi laki fadilo fi hayati oga oga ma wole ase mami ase wole laki fani lo fi hayati mami ma ba pa afa afa ma wole ase mami ase wola laki fani lo fi hayati mami ma wole mami ase wole mamu laki fani lo fi hayati ma gbe se ama ah mami ase woni se ama laki fani lo fi hayati la tu kasi bilida laki fani lo fi hayati la tuqasi bil jahir dakun jama akramakum allah oro ya ma ti rinu te kaluku mo ti e lo le wipe ase gogo mo ti wo ki ma se fun mami to ase nti se nkankan mo ase nti se eni olon ba ni ye ku laye allah eni ti mama ri oku ko ma fi nuro pe ye mami o si laye ma je mo lo masalasi adua gba won ba n toro fun mami na won e ti pari re yi gba won e pari masalasi adua gba yi je mo lo masalasi adua gba won pa fi o sa so block melo je le ja fun masalasi adua gba ki eh la ke fadilo fi hayati la tuqasi bil jawai la ke fadilo fi hayati la tuqasi bil jawai
kajọ mo ba lo mo wa lowo ilori to to la si wa a lo lorin iya wa fi igbese to da kale oju ya da opo ah oju won ma da o alhamdulillah inti ya fi le eru oba won ti won fin le bo lohun hmm tori ke belu mi n ba fe ku elu mi ba fe ku laye eru ti won ba gba won mami na ni won ore a mami na ni won gba funra won amo lohun ju sibe nu ebi tin alhamdulillah ah inu ya dun lo al kiyama na alhamdulillah eri won si tera le sowo oma titi olohun fin oya ma bo wa do oko olohun wala aye enu to jese mo lenu jo ni te bere oko ola aye enu to je resi olohun ola aye pe ota tun mu ola yo menu ke tun mu olohun wala aye tun je ola je tun da wa ola ite dani ayin ola pe korari ola bi osofu ola won ti o tun ma je won sa ba ke ya ba ge amen ba ke won ba ge won ba sanu won amen ba ke won ba ge won ba sanu won amen ba ke won ba ge won ba sanu won amen e won gbagbe asole ya o ta mo fe ke re mo fe